أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعينه ونستغفره. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن سيدنا ومولانا وشفيعنا محمد عبده ورسوله. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه وذريته ومن اتبع بهداهم إلى يوم البعث. آمين. أدوبة فون ولون. أن ينبوى محمد. أدوبة و لازم دين ومي دين بومي. لا تاري شولون. أبو أدوشي فون و إن رمضان تدوي. Tori ko ba wa laye ko ba wa laye ko ba wa laye wa Olorun ni ton ba se awon kan bayi fun wa ko si ohun to fe la todo wa bi ki ba se bi ka dupe baba ti wa dupe yen alekun ore ohun ti fun la dupe pe Olorun so wa da siko yi awa be lon fugo wa enu Olorun ma ji kan o ki anu Olorun ba to pe ki o si ma tele ni kokan wa Olorun Muhammad la hawla wala quwwata illa billah eto wa ti en gbo yi ona ni ta pe ni on gbe sia e ti e ma to lanfani ati ma wo lori awon ayebijara won gbugba wa ti abati tele wa lori bani adam 21 tv e je ki a tele wa nbe lati ma lanfani ati ma wo awon eto yi ati awon eto mi ti a ti se siwaju si ko le ba mo je anfani fun wa bakan na lo gbogbo lo lu fe wa lati ba subscribe sori YouTube wa Bani Adam 21 TV fun fani awon program mi ta ti se koja odun kan odun meje odun meta ti o ma je anfani nipa ti gba awon wa si lenu irisirisi awon afa ti a gbe wa sori awon eto wa ta nse yo ma je lo fun wa inshallah eleyin ni o ma je alekun anu bakan ni pe eto yi bi e ti n gbo wa ti e n tele wa yi ki e ran wa lowo e ri pe akan number wa ti wa loju be se won yen fun te ba fi ran eto olorun lowo lori ise ta se pa pa ju lo lasiko yi to je no ramadan olorun wa gba adura de kan wa e ti a ma so fun wa lori eto ekun gbe special yi ohun na ni oro nipa awon hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam le ti a ma ka ti a ma salaye le ri e ti o ma je alekun agboye anu fun awon ta ti gbo ta ti mo kale ba mo si fun awon je pe ni boya ti en gbo fun gba koko kale ba ton se anfani lati be ko le ba mo ye waju bo ti ye wa lo kale ba awon agbalada awon ta n gbo yi fun lo si waju oro esin ele da ka fun wa o na ni an amirul mu'minin abi afsi umar ibn al-khattab radiyallahu anhu qala سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما لأعمال بنية وإنما لكل مره من نوى فمن كانت إجرته إلى الله ورسوله فجرته إلى الله ورسوله ومن كانت إجرته للدنيا يصيبها أو امرأة ينكيها فإجرته إلا ما هاجر إليه eleyin ni hadith ana muhammad sallallahu alaihi wasallam to so fun wa nipa adiyan ati ise ise ti kaloku nse lasiko yi aniyan wo lo da si ise yi to ti se to fe se aniyan wo lo fe da leri e lati le ba mo wi pe ta ba nse yi loju ona tolohun olohun lo ba to le san wa lesson awon nkan won yi ni o ma je awon ti a ma sakiyesi ta ma furasi ti o ma je ore anu fun wa papa julo nu ramadan ta wa yi awa ti a je muslimi
ti a ba lo si ilu a ilu awon ti won je ilu ti esin ti kari igun merin ibe lawon asiko yi won ti bere si ni diwo awon ja ti won ta won gbugbo awon supermarket e ba lo yala ni Saudi ni o yala ni Qatar ni o atawon ilu mi be to je le ti esin kari ibe daada ninu asiko Ramadan yi won a ma din awon kan ti won ta won a ma gbe wa leduwo ko le ba ma je anfani fun gbogbo awon to je pe ni won o gba awe ka won na le ba ma ti be rise ore kan le ba gbalada aniyan wo ni won da siwaju ki won to se ise ti won se lowo yen aniyan wo lo ba de lori awon kan won yen anabi muhammad clear fun wa sallallahu alaihi wasallam lo bi so pe innamal a'mal biniyya gbogbo ise pẹ̀lá niyan ni ẹlòmíì wà tó yẹ pé ní kìràkìtà tí ó máa ṣe lọ́sàá tòru níbi tí bá ti ń ṣe ẹ̀yìn ẹlẹ́ máa rò bẹ́yà lábájábá ó mọ èèyàn dáadáa wọn ni àmọ́ kó jẹ́pà niyan ti ọ̀tọ̀ ni àníyàn tá a rí yẹn tó yẹ pọ́lọ̀ nìkan lọ́ba tó rí àníyàn wa tó mọ kí ni ti ń bẹ lọ́kàn wa òun náà ní fi ń jẹ́ ọ̀gá ní fi ń jẹ́ aṣáájú torí ọlọ́run ọba ọba tó mọ̀ kọ̀kọ̀ tó mọ gbangba ni tó wá fi nú àwọn tó mọ yẹ yí anábíwá muhammad ló fi ń ṣàlàyé fún wa wípé ẹlòmíràn tó pé ní kìràkìtà tí ó mọ ṣe lọ́sàá tòru ẹ̀yìn ò lè mọ kí làníyàn rẹ̀ ìnàmọ̀lẹ̀ àmàlẹ̀ bíníyà gbogbo iṣẹ́ tá a bá ṣe pẹ̀lú àníyàn ni kódà àwẹ̀ tá ń gbà lọ́wọ́ yìí á dà níyàn ká tó gbà kódà bẹ́ẹ̀ yóò bá kírun yóò dà níyàn kó tó kírun bẹ́ẹ̀ bá lọ ṣe hajj á dà níyàn kó tó ṣe torí pé àníyàn dídà ó ṣe pàtàkì nínú iṣẹ́ aha o wa ni namale amale biniya wa ina male kulli muri manawa gbogbo n ti kaluku ba si da laniyan nbẹ pẹlu ẹ gbogbo aniyan to ba da n to ba tori ẹ da latari ko le ba gbẹsan latari ko le ba ranu gba ije mi ati lasiko to n gbọ mi yi ki laniyan tiẹ lori iṣẹ to fẹ ṣe lọwọlọwọ to n da aniyan si yẹn iru iṣẹ wo ni lori n tiẹ to ti iṣẹ to fẹ da aniyan yẹn àníyàn ló fẹ́ dà sírí ẹ̀ kódà àwọn tí máa tọrẹ àwọn tí máa ṣàánú kí làníyàn wa tá à ń dà lórí àwọn kan tá à ń ṣe yìí tọ́rọ àníyàn dídà ni ànábì ń sọ nípa rẹ̀ yìí igbe ń bẹ fún kálukú wa ẹlòmíà rè ní mọ́ṣáláṣí yóò mọ fàtẹ̀sùbà gbogbo àsìkò níyàn máa rí bóyá àníyàn tiẹ̀ ti ń dà ní gbé kọ́lọ̀ sá fún un lówó tó bá ti di gbówó yẹn tẹ̀ lọ́wọ́ tán tó ná ní sílẹ̀ méjì gan lọ́wọ́ ẹ lè má padà rí mọ́ṣáláṣí mọ́ déédé bẹ́ẹ̀ lẹ́lẹ́mí ọmọ àdáníyàn ẹ wà ní lábájámọ̀ ní sùúrù yóò mọ tẹ̀lé yín gbogbo tẹ bá ṣe yóò mọ tẹ̀lé yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣùgbọ́n àníyàn rẹ̀ tó ń dà òun mọ̀ ó sì mọ tóun torí ẹ dàníyàn ó sì mọ ohun tóun fẹ́ ṣe lérí àníyàn náà àti bóun ti ṣe àtìgbà tóun fẹ́ ṣe àwọn òsì ní mà níyàn rẹ̀ kódà lẹ́mí àtúnmáṣe máa wọlé mọ́ràbá rẹ̀ ó sì lè jẹ́ pàníyàn bú ní gbé bọ̀ ló fi ní gbogbo tí kálukú bá dà láníyàn ń bẹ pẹ̀lú ẹ̀ ó wá tẹ̀síwájú pé fámánká náà ti ìjírá tó hù ìlàlá awárọ̀sọ̀lì ẹni bá dà níyàn lérí iṣẹ́ kan tó gbégbèsè lórí ìwà kan tó gbégbèsè lórí ìrìn àjò kan tó wu àwọn ọ̀wà kan tó sọ àwọn ọ̀wà kan tó sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ní àníyàn tó dà lérí tó ṣe yẹn fámánká náà ti ìjírá tó hù ìlàlá awárọ̀sọ̀lì in tó wá ṣe yẹn ó ṣe torí ọlọ́run àníyàn tó dá ìgbésẹ̀ tó gbé yẹn gbé torí ànábìwá muhammad kódà bẹ́ẹ̀yìn èèyàn bá tiẹ̀ ń takò tẹ̀yìn èèyàn tẹ̀ fara mọ́ àbí tí ẹ̀mí yín ò mọ́ sí tó ṣe yẹn ṣùgbọ́n ọlọ́run tó rí núròde tó jólúmọ̀rọ̀ kan tó ti mọ̀ pàníyàn tiẹ̀ tó dà ìlàláhì wà rọ̀súlì yìí ó dá torí ọlọ́run ni àti torí ànábìwá muhammad gbogbo iṣẹ́ tó ṣe yẹn ó ṣe torí ọlọ́run gbogbo ẹni tó bá ṣe nǹkan torí ọlọ́run àti ó ṣe ń torí ànábìwá muhammad kò ní máa retí wípé kinní kan náà gbọ́dọ̀ san fún òun lẹ́sàn yóò mọ fi tì sí ọ̀dọ̀ wípé ọlọ́run ọba lòun fẹ́ kó san òun lẹ́sàn kódà kẹ́yìn yẹn kẹ́ máa bu lórí ẹ̀ òun ní máa fà ẹ̀rẹ̀ àwọn olóṣèlú wa tó máa ń ṣe ìpolongo òbò àníyàn tí wọ́n yàtọ̀ sí àníyàn kìí ṣe gbogbo àwọn olóṣèlú ni wọ́n á dà níyàn kí mo fẹ́ tún lu ṣe
ama wada aniyan abege mi na sa ti debe ki no rowo temi ko abege mi na sa debe ki won ma ti kini kan mami sugbon tori pe yin o mo abopolopo yen na si mo o na sa won wi pe sa se n to se ko ba ti e lo sugbon ba aniyan to da julaye na ni ka da aniyan tori tolohun atanabi wa muhammad tori aniyan ni o saaju ise ti a ba fe gbe bo se lori ise kan aniyan ni oko da wi pe ise yi ti mo fe se mo aniyan ti mo fe da lori e ah mo fe ki olohun san melesan ah aniyan mo fe da lori e aniyan yen ti wa lemi e olohun ti si mo san lesan ti mo ba o note san oni tohun lesan lo fi ni fa man kanat ijratuhu ila allah wa rasulihi fa ijratuhu ila allah wa rasulihi sugbon en ba da aniyan ti e tori tolohun ati anabi wa muhammad ko si tabi sugbon ko si emeji a sanru eni be lesan tori tolohun atanabi wa muhammad be si ni esan to ga ju na niyan o ni esan ti o ma lo ti o ni tan esan ta ba sanru eni be to e puse ti e to se tori tolohun ni esan ti o ni tan niyan yo gbe esan yen laye a to ba lari kiyama tori di eleyi ki a mojuto aniyan lori ise wa ta fe se dada ta gba wi pe ona wo lagba mo daniyan igbese ta fe gbe nitori kini gbogbo ojoko adua ta lo mi nse aniyan wo lo fi nse sa aniyan lati fi tun tani kan se ni abi lati fi bada nikan je iru awon aniyan wonyi on aniyan lolohun fe wo olohun bukata wiwo aniyan yato sise ta nse tori pe te ba n sise kan lowo opolopo yen ma ri pe alabaja ni to ba de masalasi oni o gbalẹ yo ro misagi yese gbogbo aniyan oni fi nse kodo opolopo elomi awon elomi won a ma fun awon eyan ni sahara ama sahara yen aniyan o lo fi fun sa aniyan ko le ba fi tun ti e se ni abi lati le ba fi ba ti e je lo bi so fun wa wi pe kódà nínú àwọn àyè kan tó tún ní ní ẹtùlẹ̀ mọ́mìn khairu min amalihi aniyan mọ̀mìnì olóore ju iṣẹ́ tó bá se lọ torí iṣẹ́ tí ń ṣe yẹn tí ẹ bá ṣe ọlọ́run tó dáa lórí ọkàn ẹ̀ lórí aniyan ẹ̀ ṣùgbọ́n àwọn aláníyàn ìwọ tó wá ń gbọ́ mi lónìí náà kí láníyàn tiẹ̀ lórí tíwọ náà ń ṣe yẹn àwọn tó ń ṣàánú tó ń fún lóúnjẹ yẹn aniyan olófin fún wọn sáníyàn wípé kó lè ba àráyè sọ̀rọ̀ sí wọn jọ́ mi ni àbáníyàn wípé kó lè ba àmọ́ fi wọ́n ṣe ètùtù owó àbáníyàn kíni bó o bá ń ṣe nítorí àníyàn kan táwọn tó ń ṣe fún ọba rí rántí ọlọ́run tó mà níyàn rẹ̀ kódà iṣẹ́ tó ń ṣe tó da ayẹ táwọn èèyàn ń bu ẹ lélérí pé bó làwa ti ṣe wá ń ṣe báyìí alájà ṣe wá ń rìn báyìí tí o bá ti jẹ́ pé àníyàn tí wọ́n fi ń ṣe àníyàn tó da ni àníyàn tó mọ́ ni ọlọ́run ọba tó rà níyàn já rà níyàn lọ ó wà ń bẹ láti san wọn lẹ́sàn ló fi ní famankana ti ijiratu ilala wa rasulihi fa ijiratu ilala wa rasulihi gbogbo ẹni tó bá gbégbésẹ̀ kan tó wúwa kan tó sọ̀rọ̀ kan tó ṣe nǹkan kan torí ọlọ́run àti nítorí anabi wa muhammad a máa sanrú ẹni bẹ́ẹ̀ lẹ́sàn torí ọlọ́run àti nítorí anabi wa muhammad sallallahu alayhi wa sallam ó wá tẹ̀síwájú ó wá ní ṣùgbọ́n o wa man kanat ijratuhu lidunya yusibuha ẹni tó bá jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí kó lè bá wọ ayé ni gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí gbogbo ẹlòmíì máa sin lọ́hùn yóò máa ṣe dáadáa mọ́sálásí àti gbogbo ẹ̀ bóyá lórí kó lè bá rí ayé àbí kó lè bá jẹ́ wípé ní yóò padà jẹ́ ni tí yóò ní owó àbí ó fẹ́ ra mọ́tò kan nítorí ẹ̀ ló fi wá múra kan sáàdúà kò ronú wípé ọlọ́run tí ó ṣe yóò ṣe ṣùgbọ́n àwọn tó bá ń wuru ẹni bẹ́ẹ̀ tó múra kan tó ń sàdúà wọ́n máa rò bóyá ìbáàdà náà ló pọ̀ tó yẹn ṣùgbọ́n tó bá pé torí ayé kan ló fi ń ṣe torí pé ó fẹ́ kọ́lé kan ni ó fẹ́ ra mọ́tò kan ni kíní kan ló lé ní nǹkan ẹ̀ṣọ́ ayé ó ní yusuf àfùn torí pé àníyàn tó dà nìyẹn àníyàn tó dà yẹn àwọn ìmọ̀ràn àti yankihua
ko de le mi a ma da niyan lati ma se awon kankan kan ko le ba ri obirin fe ki arabirin ye le ba mo ro pe la ba ja nice you ah kini kan nice you te pa niyan to won fi nse eyin le ma mo pe la ba ja nse nkan bayi sugbon won ala niyan ma niyan re latara bi ko le ba ri obirin kan fe to ti fe fe yo mo wa se awon kankan kan ti o mo je wulo o le ni ladugo awon la ba ja bayi e lo gbe bo wo sibe e se kini kan sibe boyo si ni to hun aniyan to hun fi nse to ya pa aniyan to fi nse na niyan pe lati le ba ri obirin kan fe ni gbogbo kube kube ti nse yen yanki wa yo ri fe tori pe aniyan ti ga lo ku ba da on la fi salesan lo fi ni fa ijratu illa ma ajara ilahi koda hadis yi iyan tumo si gbe ngba ti anabi wa muhammad ti awon sahabe tele lati makkah lo si madina ta wa de lu madina ti gbogbo awon to tele wa ni wa je kele mo je anfani fun wi pe iwa te wa yi irin ajo wa ta se jira lati makkah wa si madina yi kila niyan ti e to fi se sa niyan ko le ba bolon daada ni aba niyan wi pe ah ta wa ti e don won ti ni awon awon mo bere to wa nbe won re wa daada ka le ba ri fe nbe abi ya e ja tele won won ti so pe ta ba don a ri business se ka le ba tun rowo sa niyan ti e ti wo fi tele ni bo muhammad yen lo fi nsalaye fun won ko a ma je anfani fe mi ati e na aniyan ti e na ni masala si le lo don lo don bo yi sa niyan ti e to nse yen na se ko le ba ri wi pe ori anu olohun ori ore lowo olohun gba ni abaniyan bi ko so pe ati yan ba lo jo in nasfat ti yan ba lo jo yan zarudin ti yan ba lo jo ni wairudin awon member won po to ba fe se nawo won ma po nibi nawo mi sa niyan to fi lo jo won niyan gbogbo to mura omura en to fe lo si hajj sa niyan bi ke won ni gold to da wa ni makka won ni gold to da wa ni madina abi te ba ti wa don ye mi na lo se yin sa niyan ti e to ba lo niyan abaniyan po fe lo sesin gbogbo awon aniyan ni a clear koda to ba ba niyan sin lo to ba ti e tun pada wa fi nkan se nkan mi lohun lo wo din abi ni nkan mi to ba ra iyan oni ba aniyan re je anabi wa muhammad sallallahu alaihi wasallam o ko wale ke pupo won la kunrin kan anabi ko ja lo wa ri ja kunrin na to n yo ferese window si bile anabi wa bi lo e gbia window to n yo yi kini aniyan to fi yo window yi sallallahu alaihi wasallam eniyan wa n dahun wi pe ah aniyan to fi yo ni pe asiko oru ni kadagun le ba ma gba be wole tori oru to ru ba ti de bayi ohun igbadun ara won dada mo ah anabi wa ni ya ka si lo so wi pe aniyan to fi yo ni pe ko le ba ma gbo tan ba n perun o wa agbalada wipo daniyan wipe o yo ferese re lati ma gbo ta ba n perun o tun ma wa ri atagun na gba yo wa di anfani meji fun e tori e aniyan wa wa ta ma lo simra odun aniyan wa la fi lo sa aniyan wipe ta ba do won na ma pisa ka fa won eyan saka million sa aniyan to ba lo ni abaniyan bada ko wa to lo simra awon ti n be legbe ti won ti yo àwọn family ẹ so sànú wọn àwọn tí ò rí jẹ so táwọn lọrẹ empowerment a máa ṣe fáwọn èèyàn njẹ aṣẹ bó ti yẹ ká ṣe àníyàn yẹn la fẹ wúwo lórí àníyàn kí láníyàn empowerment yẹ ẹni tẹ gbé máṣínì ránṣọ fún kò ní ṣọọbù tí o ti máa ràn kò ní owó tí o fi jẹun ẹ wá lẹ empower rẹ gbé máṣínì fún àníyàn lẹ ti gbé fún yíyọ padà ta máṣínì yẹn ni ẹ tẹ gbé freezer fún ẹ lẹ empower rẹ kò ní ṣọọbù tí o gbé freezer sí kò ní àwọn tí ó máa tàbí omi mineral kankan nínú freezer yẹn empowerment a ṣe fún yẹn òkú empowerment ni ẹ jẹ́ ká tún àníyàn wa ṣe lórí àwọn táwọn empower àníyàn tí kálukú ń dá náà ni wípé wọn àfẹ́ fọ̀pọ̀lọpọ̀ tálíkà bọ́lọ́kọ ẹrú ẹ jẹ́ lọ pààrọ̀ àníyàn wa tọ́lọ́ àbá ti máa ṣàánú ẹ̀dá ni ó ṣàánú gbogbo wa gbogbo ń ta bá dẹ̀ ṣe yóò máa bẹ nínú àkọsílẹ̀ kí ló fẹ́ ká kọsílẹ̀ nípa tiẹ̀ kí sì ló fẹ́ ká ṣe nípa tiẹ̀ àwọn nǹkan wọ̀nyẹn yóò mọ̀ jẹ́ àánú torí ẹ̀ ẹ jẹ́ ká tàníyàn wá ṣe o ní tó bá yẹ ká ṣe ní oore ká ṣe pẹ̀lú àníyàn tó dáa
nto ba ye ka se ni anu ka se bala ni aduda nto ba de ka se ni ka won yen le ba janfani e e ma je asense wi pe ntori bi da ba se yen tawa ta tawa ta nse fun oba mo eyin te nse e mo lokan ara yin won le te ente ta yin ta paro fun oba mo e te paro mo lokan ara e olorun ba tori nu toro de tori aniyan wa o mo kini aniyan mi ati e tori e e je ka ta aniyan wa se ka le ba won pe ta ba ta aniyan wa se agbalada agbore agbanu olorun de sanu wa eyi ni hadisi ti o ma je anfani fun wa loni lori aniyan wa ka tun se erongba wa ka tun se nta nfe ka won eyan ori wa pelu e ka ta aniyan wa se lori e tori e san ta fe lodo olorun esa todo olorun ohun lo gaju ohun na si ni pe ka mo lepa tori pe ta ba lepa esa todo olorun yi yo ma je anfani fe mi ati e ita so yi akulu ka wale aza astagfirullah li wa lakum ita so yi ba ti so mo yi ati ba ti gbo ye yi gbo yin de gbo olorun ba a ba san lesson gbo yin de gbo lori eto yi yala e de n wa lori bani adam 21 tv lolo bayi a eni e ba wa share pe ya won fa won yan ko mo je anfani fun wa e ti e si ba so ni bere eto yi e tele wa lori ayelujara wa yin na bani adam 21 tv baka na get subscribe sori awon youtube wa bani adam 21 tv lori youtube lati ri awon eta ti si waju ni eto lati le bariwo ko le ba mo je anfani fun gbogbo wa eleyi jesu ma je iranlowo ati losiwaju fani gbogbo wa tori di eleyi adua gbogbo olohun sanu wa e ja lo soke lorin ota bade ka wa dagbere fun wa أكبر الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صدق الله العظيم أقبل فون الله إكي أتي ولا كما بسوا جوا محمد Ọlọ́run sọ fún Nabi wa Muhammad nínú Quran báyìí pé dájúdájú òun Ọlọ́run àti àwọn mọ̀lẹ́kà rẹ̀ wọ́n ń ṣe àṣà látùn fún aṣíwájú wa Muhammad
ẹyin olùgbàgbọ́ òdodo tẹ́ fẹ́ sórí rẹ tó rí bò nígbẹ̀yìn rẹ ẹ̀yin náà máa sàsàlá tó fánàbọ́wà mọ̀hámà ẹ sì máa kíní kíkẹ́ àlàáfíà. Ànábì wa ń sọ nínú ọ̀rọ̀ yìí rẹ̀ yìí pé ẹni tó bá sàsàlá tù kan fún mi ọlọ́run ó ṣe mẹ́wàá pààrọ̀ fún gbogbo ẹja jọ yìí pé aláhùmọ̀ sọ́lì aláṣẹ yìí dìnnà mohammadin wàhálà àlìhì wàṣọ́hábì wàṣẹ́lẹ̀m. Ẹni tí bá ń wí ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú, inú ilé lọ wà ní, ọjà lọ wà ní, ọ́fíìsì lọ wà ní, mọ́ṣáláṣí lọ wà ní, orírìn lọ wà ní. Bẹ́ẹ̀yàn bá ti ń wí oríire ayé tàtìlẹ̀ àti tàlẹ̀ kìámọ̀ kò ní kóoru. Bẹ́ bá wa fẹ́ soríire láyé àfi kéèyàn ó dún ní mọ́ṣáláṣí tù síse. Táwa kí wa pé fún ètò tòní tí a gbọ́ ẹkún gbé special bẹ́ẹ̀ àti gbọ́ bá ti ń gbà wà lọ́wọ́ yìí àgbàládùn wípé ọlọ́run á san wa lẹ́sàn bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọdún yẹn á ṣe láyé. Àmọ́ lẹ́ẹ̀kan sí ẹ̀dẹ́kátà ni àwa ṣe àníyàn wò la fi ń gbàwẹ̀ ní kọ̀rọ̀ ní gbangba báwo bẹ́yẹn bá rí wa ọlọ́run rí wa o ẹ jẹ́ àṣẹ dáadáa. A tún pàdé wa lórí ètò náà tí a tún máa tẹ̀síwájú lórí ẹ̀ tí ó mọ̀ jẹ́ àǹfààní fún wa insha allah tí a sì mọ̀ rí nǹkan méjì mẹ́ta dìmú bá ti sọ yìí tí a gbọ́ yìí kí ọlọ́run kò ṣe wá ní àǹfààní gbígbọ́ rẹ̀. Tọ́ lẹ́ẹ̀kan sí a tún sọ fún wa à ń fẹ́ bí ẹ ti ń wo ètò wa ẹ̀ bá a ṣe àlẹ́ fáwọn èèyàn láti tún rí wò. Bákan náà n ti ẹran ètò iṣẹ́ ọlọ́run lọ́wọ́ àníyàn tó dára fíkà fi ṣe o ẹ̀ẹ́dàkà nọmba wa tí wọ́n ń bẹ̀yẹn àníyàn tó dáa oníkẹ́ náà fi dá sí bẹ́ẹ̀ bá ti ṣe ẹṣẹ́ lè láyé wàrọ̀ sí lè yí nìyẹn àká nọmba wa ẹ̀ tì rí bẹ̀ láti lè ṣe ọta tí ń ṣe ẹ̀ rí bẹ̀ tí ó máa lọ tí ó máa bọ̀. Sọ apá ìlọlọ ayé ṣàlá lórí àkọ́tún ètò wa ẹkún gbé special títí ọ̀la náà kọ́ salamu aleykum wa rahmatulah wa barakatuh. Àṣàṣàlá tukì dẹ́ra ó bá wa ẹ jẹ́ ká àṣàṣàlá tukì dẹ́ra ó bá wa ewé orí.